wọlé ọlá àwa yóò bá muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àtijọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan lè tó wọlé ọlá dálé lórí wọlé ọlá. Ẹ pàdé Imam Kamaruddin Àjàlá àti àwọn gbajúgbajà dáńtọ́ onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago mẹ́wàá sí mẹ́wàá àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Mori International Television. Wọlé ọlá 10 to 10:30 AM every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أدوكو فون ساتي راماني توني كواي ترايوا تباواي تاولو تانيو بولو عليجو تباواي تاوموتي تانيو بولو عليجو تباواي تاومبو تانيو بولو عليجو تباواي تاومشيبو tani o ko oluwa lejo adugbe musa ti ramani toni kawaye taraye wa tabawaye ta o lesin tani o ko oluwa lejo ọlọ́run káwọn àáfàá wa o. àwọn tó kọ́ wa ní mímọ́ tó kún kẹ́kẹ́. ọlọ́run káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní sùnà tó yéye ké. aláwọ̀ gàyàtúnà wàrọ̀sọ̀rọ̀ sẹ́yìnmúnà wàkùdùwàtúnà wàlùkùránù dòstòrúnà wàlùjíàdù sẹ́bìlúnà wàlùmọ́ọ̀tù fi sẹ́bìlìlà asma amanina wàlùtakùn mìkún ọmọtún ẹ̀dẹ̀húnà ìlànà àìd wáyà àmúrúnà bìlìmàrúfin wáyà ní àwùnà ànẹ̀lùmọ́kà wàhùlà àìkà ọmọnìmọ̀fìlẹ̀hún. a tún dúpẹ́ fún ọlọ́run o. ọba tó ní kí ọjọ́ yom ahad ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ ti èyí kó túbọ̀ aláyé àtàyé wa bá ṣe máa ń sọ pé ànábì ló kọ́ wa ní gbogbo ẹ̀kọ́ pé mọ́ lámì àṣùkùrù náà sá lámì àṣùkùrù ńlá ẹ tí ò bá lè dúpẹ́ fún yàn kò lè dúpẹ́ fọlọ́. ọ̀sẹ̀ yìí bàbá tó kọ́ fún mi ní owó pé àjàlágbà ètò tó ló fẹ́ bẹ̀rẹ̀ ló fi bẹ̀rẹ̀ lẹ́mìí tv alhaj abdulyakeem ọ̀làwálé wakàlẹ̀ láti 2008 dìgbà yìí bàbá mo dúpẹ́ o. mo dúpẹ́ mi ìdẹ̀ jọmọ burúkú lọ́dọ̀ yín tó fẹ́ bàbá dáadáa ẹ náà jẹ́ fún mi. ọlọ́run máa bá mi rìn lọ́wọ́ gbogbo omi pápátá lè máa jèrè wọn ẹ̀dẹ̀ ní kábàámọ̀ ẹ máa gbọ́dọ̀ wa àmọ́ pé àjàlá tèmi mọ̀ yìí o kò sí tí wọ́n sọ nípa rẹ̀ torí pé a lè fò tọ́lẹ̀ ká máa sọ a lè rí ìgbẹ́lẹ́sẹ̀ àwọn èèyàn ká pè ní ẹrọ̀fọ̀ a dárúkọ rí lórí ètò yìí a dárúkọ ẹgbẹ́ a dárúkọ òlu a dárúkọ àwọn èèyàn láti máa bà lórúkọ jẹ́ àmọ́ tá a bá rí tí ò dáa àkùn tẹ́ ń ṣe yìí ò kò dáa. tìpọ́n ọ̀bọ̀n ló ká ṣe bẹ́ẹ̀ ó ní tẹ́ fi dáa ni pé ìyàmúrú náà bèrè máa rúfin wáyà ni àwọn náà ànàmọ́nká tó adúpẹ́ fún alhaj abdulyakeem ọ̀làwálé wákàlẹ̀ bàbá àdínní tí ó sà mo dúpẹ́ o ọlọ́run máa gba ọpẹ́ yín. ibi tá a bọ̀rọ̀ wa dé níjẹ̀jọ́ ìmáàmù náà náà wà ní agbára ìmáàmù abdulwale mohammed bello bẹ́ẹ̀ náà ni wọ́n wà ní agbára a ti ṣàlàyé tàbá wà lẹ́gbẹ́ òkú kí ni ká ṣe tó bá kú tán kí ni ká ṣe báwo la ṣe ń wẹ òkú báwo la ṣe máa ń tẹ̀lé òkú lọ́sàrẹ̀ ẹ lọ́wọ́ ìta ṣe lọ́sẹ̀ tó kọjá àtún ní padà ọ̀rọ̀ ìpọ̀ ta fẹ́ sọ nínú. imam salamu aleykum wa rahmatulahi wa barakatu. wa aleykum salam wa rahmatulahi wa barakatu. báwo la ṣe ń kírun sókò lára. bisimilah alhamdulilayi. a máa ń ka jẹjẹ ni bisimilah alhamdulilayi wa salatu wa salam ala rasulillah muhammad nabila wa alayhi wa sallam wa ala ta ko fun olorun ato ka ti fun wa muhammad aki awara ale olorun allah subhanahu wa ta'ala ko jo ko wa se shibu anu wa gege ba tin babo ni jejo ibi ti ade na ni be run kiki won ni bawo la se kiru soke so kulara lodo awon olumo gege bi anabi muhammad sallallahu alaihi wasallam kabara merin na la ma se amo nipa pe a fe kirun yi awon eyan to wa to si eyan awon imam wọ́n ní a nífẹ̀ẹ́ sí kó jẹ́ wítírì
ko je la nkan so abi meta abi marun ko se aburu ko mo ku ba ke won se wa lara ko se aburu ko mo ara ile kan ki won so pura ko se aburu ki awon obirin kan se kini kan ki won so pura nínú wọn gbà tí wọn ní máa kéèké igbe tí ò lálàáfíà gẹ́gẹ́ bá ti ṣàlàyé fún wa ní ìjẹjọ́ a wà dúró láti kírun sí òkú lára àkọ́kọ́ tá àkọ́kọ́ ṣe lẹ́yìn tàbá ti rẹ́dì wọn náà ni a ṣe aláwọ̀ àkúwà lẹ́yìn tàbá ṣe aláwọ̀ àkúwà rẹ̀ gbogbo àwọn mọ̀kàndínmọ́ tàbá ń kà lórí irun ìbánikọ́lọ́hún أشهد بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين إمام تودا كده جلنت بلا لكوكو فاتيا لونكا فاتيا لونكا فاتيا تقول بقى بعد أقبل داك كان لينا أتوش الله أكبر تبير يدي مجي ودي مجي لينا عشية صلاة فانا محمد يرى صلاة صلاة الإبراهيمي يعني صلاة توكو وبي تنجينا وبي فاتي وبي أتي وبرادة وباتي كا وكي وصوكو لارا وكي وصوكو لارا صلاة الإبراهيمي أنا بيو مبوا وصلاة يرارا أنا بيو تبوري بني صلاة الإبراهيمي يعني نكاشي بالنش نكاشي اللهم صلي على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم وبارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد وصف العالمين من به وصف العالمين من به إنك حميد مجيد ودي مجيد لينا عش الله أكبر بوسك ودمتا ودمتا أو كدعاء تانا بسوي اللهم أكا دعاء بي اللهم في الحينا وميتنا وشاهدنا وغير وكبير وصغير وذكرنا وأنثانا اللهم إن أحييت ومنا فأحيي على الإسلام ومن توفيت ومنا فتوفه على الإيمان يا رب العالمين أو شيء الله أكبر لكني وبما فعل فوسك دعاء تيان بامو كي يوشي تيو دي باسكو لاري اللهم في الله وارحمه على شيء لنا اللهم لا تحرمنا أجره تبا يكون لي تبا جبرني اللهم لا تحرمنا أجرها ولا تفتنا بدا وقف لنا ولها على شليف أسكار قول ريش ريش تعالي شيء تيو دي با أسكار كده بمي واني أقعاني لا إنا أدراساكي بونو كني كنفيسي ماتكا وابل جيكاري وادوارك باي ربنا تويا يا لكن بوبا وان دواهي وان أما كيكا مكوي تكبير ميري تكبير على كوكو فاتيا تكبير على كيجي صلاة النبي تكبير على كتا كاشا دوا تكبير على كيجي kasibari a kosiruku kosifori bale kosisuju leina hawa salamu sotu sotu assalamu alaikum wa rahmatullah assalamu sosisi assalamu alaikum wa rahmatullah alewo bata ka fikiru sokula alebo ka duli lori alelebo patapata amo agboro shaluala agboro shaluala mo fe correct impression pe ma binu awa ta ba wo efoku abi ta ba gbe oku ko si eri pe ka lo wo jana ba ko si eri ko si eri odu mo ni ka se odu nikan tori pe e ta awe ki ise mi ise mi gbe so awon ke amu wo efoku abi abi ni kokolo wo na ra ra ko si eri fun ele olodun eto eko ni gbo kan ta won fi ru arin loju ni e nigba ta ba se be awon kan lawon gba awon ko ra mo mo da ra obi o le tele mi o ajo ma gboku ile ni o obi o le tele mi lo si sare oko kilo fa alhamdulillah to se ni ko bere ma tele wa lo si sare oko ara bo muhammad sallallahu alaihi wasallam so pe won so pe kan ma lo akoko ni hadith koko wa lo ni ke mo ma lo tori pe awon obirin o le mura duro opolopo won ma ki won ma joran mole won ma se bi o se ye ni bikini ni opolopo awon olumo na de so nbe sugbon ta wa ro obirin to duro dede to duro dede ti o si gbogbo awon kan ta kan yin lare o le ba wa lo awa lawon olumo won wa so fun wa pe ta ba ti de be to ba yi to daju mo gba ran na la ma sin ku wa si cemetery ile te ta ma si ku si na ka ma si ku si le ile te ba ti so ku si itumo ni pe le kirun be mo eyan kan le kirun be mo to ran bi ni ka ma kirun ninu ile wa won ni ka ma so le wa di te so ka ma si ku si le gugu ku ta ti sin le ka lo won kuro ka gbe won lo si Alawoko. Bẹ́ẹ̀ni ká bí wọ́n sí. Alhamdulilayi. Tó bá yẹ pé agbára wa ká nínú family ká lọ wó kúrò ká gbìn lọ sí tẹ ilé ìlú dájú. Àǹfààní tẹ náà ṣe ń bọ̀ ká máa sọ lórí ẹ̀. Ṣùgbọ́n àyìnlá ṣe máa ṣe. Obìnrin lè tẹ̀lé. Ó lè tẹ̀lé wa lọ. Tọ́ba tẹ̀lé kan tó ara wọn. Ṣùgbọ́n kò ní wọnú mọ́ tọ́ba sí. Inú tẹ́ àdúró sí ìta. Ó náà là ń sọ ní kọ̀ọ̀kan kó lè ba àyè wa. Obìnrin lè tẹ̀lé wa tí ò ní sunkún tí ò ní faṣọ ya. Kò dẹ̀ ní wọ bi tí a fẹ́ gbé òkú wọ̀. Awa ti gbókùdé sáré àti sọ nípa pé kò tó jẹ́ tẹ̀lé kí
ìlágbájá tó wọ́n rọ̀ kó kà kò sí. Now kí ló fa sábà bí ká fi ewé àbí nǹkan síbi sàárè. Ọlọ́àlẹ́ oríṣiríṣi ọ̀rọ̀ ló wá látọ̀dọ̀ àwọn àfáà. Àkọ́kọ́ ohun tó kọ́kọ́ fa sábà bí ẹ̀ òun náà ni ó ṣẹlẹ̀ sí àfáà Musa bin Umayr radiyallahu ta'ala anhu wa ardahu. Ìkan náà àwọn sàhábà ṣẹlẹ̀ nàbí Muhammad ọ̀dọ́ ni ó yẹ kó dẹ̀ ní owó tó lówó fún Islam. Ó wá kú sínú ojú ogun. Nígbà tó kú aṣọ kan ṣo ló kù pẹ̀lú ẹ̀. Ànábì ni kàn fi borí ẹ̀. Tán bá faṣọ yẹn borí ẹ̀ ẹsẹ̀ àṣìṣe. Tán bá faṣọ yẹn wá sísàlẹ̀ orí ẹ̀ ṣe. Ànábì ni kàn fi borí ẹ̀ kí wọ́n da koríko kàn fi bo ẹsẹ̀. So ẹ̀rí tí ó wá látara pé a lè fi ewé sí ni ẹ̀. Àti pé tá a bá bóyá àárín nǹkan tí wọ́n fẹ́ fi bo. Torí pé ọ̀pọ̀lọpọ̀ òun fẹ́ kí yẹ̀pẹ̀ kó kan àwọn òkú directly so wọn lè wà tó ewé sí ẹ jáwé àkókò kìnnìkan kò sẹ́ẹ̀rì ewé tànàbì tún já lẹ́lẹ̀kejì ànàbì kọjá bí sàárè kan ó já ewé kan lé ó kọjá lẹ́lẹ̀kejì ó já ewé lé àwọn sọ àbáwá bẹ lọ́wọ́ ẹ pé kí leléyìí ànàbì wa Muhammad sọ̀sẹ̀lá ó ní sàárè yẹn ẹnìyẹn ń jìyà lọ́wọ́ ìjìyà ń bẹ fún ẹnìyẹn ṣùgbọ́n nẹ̀mí máa wà nù ẹ̀ ó máa ń tọ̀ ó máa ń sọ̀rọ̀ lọ́rọ̀ ó máa ń sọ̀rọ̀ lọ́rọ̀ nẹ̀mí máa ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀rọ lẹ́yìn nígbà tó ń tọ́ nípa ẹ̀ tó máa ń sọ gist ìyáni gist inú sàárè then ẹlẹ́ẹ̀kejì ó sọ ní wájú pọ̀ mọ́tí papọ̀ ẹlẹ́ẹ̀kejì ó máa ń dúró tọ̀ kò ń kí ta ìtọ̀ tó máa ń tọ̀ sí lára tó fi lọ fi ń kírun mùsùlùmí gbọdọ̀ ṣọ́ra fún ele ànábì wa ní ewé yẹn wọ́n á dá ìyà yẹn dúró fún nígbà tí ewé yẹn bá ṣe tutù káde wàá wò gbà yẹn oòrùn saudia tí ò sí fàánù tí ò sí nkankan nígbà yẹn kéwé tó gbẹ kò tí ẹ lè lo èdè. Torí ìdí ẹ̀ máa wo tó bá fẹ́ tọ̀ mẹ́tọ̀ pé tọ̀ ta sí ẹ lára ẹlẹ́ẹ̀kejì òfófó ọ̀rọ̀ ẹ̀yìn ìmọ̀ buhari ti lọ ó ń gba ládá pátá ń sọ̀rọ̀ lẹ́yìn albani ti lọ ó ń gba ládá ẹ ń sọ̀rọ̀ lẹ́yìn abúlera ti lọ ó ń gba ládá ẹ ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ sọ̀rọ̀ abdulwahab ó ti lọ ẹ sọ̀rọ̀ àwọn àǹfààní ti dáadáa ẹ má máa sọ̀rọ̀ ẹ̀yà tó bẹ́yìn náà tó kọrin kéwọ́ akẹ́kọ̀ọ́ náà ló mọ̀ wá tí wọ́n wù ú ẹ fè é búlẹ̀ ẹ ṣe wá sí imam a ti gbókùú sínú sàárè pẹ̀lú ẹgbẹ́ ọ̀tún pé bismillah wàhálà mi láti rasul ó dẹ̀ kọjú sí kíblà àfi ewé sí tabariwé àtàdàbò tán náà kí ló tún yẹ ká ṣe nínú sàárè lóga tó kù mẹ. bismillah alhamdulilah ohun tó yẹ ká ṣe àkọ́kọ́ nígbà tá a bá fẹ́ gbókùú yẹn sínú sàárè ẹsẹ̀ ni ó kọ́kọ́ wọlé a sọ pé bismillah wa alamila ti rasulillah sallallahu alaihi wasallam wọn á dẹ̀ gbé afẹ́gbé ọ̀tún sùn ó lè jẹ́ láàdì ni ó lè jẹ́ ṣáko ni afẹ́gbé ọ̀tún sùn àwọn tí ò bá sáàyè wọ́n lè sùn kó fi ẹ̀gbé ọ̀tún lélẹ̀ kó kọrí sí kébìlà méjèèjì náà ló wà lámọ́ èyí tó dáa ju tó lálàáfíà dáadáa ni kó fẹ́gbẹ́ sùn lẹ́yìn náà wọ́n da ẹ̀pẹ̀ bò kí ni wọ́n ní kàn ṣe òun náà ni pé ànábì wa Muhammad sọ̀rọ̀ wọ́n ní istaghfiru li akhikum fa innahu al-ana yus'alu ẹ tọrọ àforíjì fún ọmọ ìyá yín nítorí pé nísìnyí wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ lọ́ fi ràn létí ẹ̀ ó ti kú ẹni tó kú tí lọ abádàbí náà ṣerú ẹ rárá o abẹlé lọdọ àwọn sọhá abẹlé lọdọ ànábọ muhammad sọsọlá abẹlé kódà òkú wà tó yẹ pé ẹni yẹn gbà tó kú ànábọ muhammad sọsọ orúkọ sàábì ẹ sami lọjà ànábì gbé dání báyìí títí tí wọn fi gbé sàárè ẹni yẹn tán lànà fi gbé dání oyè àdìsẹ sami lọjà màá padà rántí orúkọ sàábà yìí màá fọwọ́ sí sọ tóní tán ní fẹ tẹlikínù náà àmọ́ nísìn ó ti kú wọ́n á kọ́ ní káwọn mọ́tì kìyàmọ́tì ẹ̀ ti bẹ̀rẹ̀ so akọ̀mọ́gbé sínú sàárè amadé ni adéma ṣe dùá fún a ṣe dùá fún tó bá jẹ́ ọmọdé kò ní ìdí dùá ọmọ tí ò ti bàlágà ní ìdí dùá ṣùgbọ́n tó bá yẹ pẹ́ni tó ti bàlágà a ṣe dùá fún abẹ́ọ́lọ́ fún kọ́lọ́mbà àforíjì gbogbo àṣìkárò tá a sọ náà aláhùn kì í ṣe pé a máa débẹ̀ mọ́ rọ́bùkà kò sí mbẹ̀ lágbájá láìláìlàlá sóràtù kò sí mbẹ̀ àyíká quran fòkù ayatá kùrìsì kò sí mbẹ̀ nǹkan tí ẹ wá wà àbí kúrò láwọn yẹn mọ̀ ń lọ ilẹ̀ yorùbá kí ló dé tó wọ́n wà táṣì kúrò aláwọ̀ mọ́ òkú báyìí mo lọ ṣe sọ́làtù mọ́ṣáláṣí kan mo ṣe mọ́gìrì fún wọn mo fẹ́ kí n mọ́gìrì fún wọn mo wá ka kúrò aláwọ̀ àwọn bàbá yẹn ni k
kilode imam sha se ni akile sele won ni akulu ala to kan okuno no nka fun awa je kon na awon baba wa lota awa ni okuno mi ka fun e lo daruko adugo yin eh adugo mi na ni mo ti wa ni pe okuno mi ka fun eli ba ti kuno mi ka kulu ala fun mi baba ko ri be mo ni o take mi titi di maghrib ki to salaye fun won adugo pe oda oda so ko si kulu ala o so ni wa la ki satako ki satako o ti mo wa lara nta ba ni ani ata kurisiu ina zanau kulu ala meta meta ati atai atu o de ki won wa saba kale yoruba level ni adua nabi to ni kama kafoko o na wa ka kiri ka ba gba si ko ni ori yen e to ko ka ma sin oku sile na okay adu wan ko le sori oku ki le re si abọn to n pori oku abọn to gbe ke owo sori sare oku abọn pe ile won dale ke ule mẹ́rin ní kẹba ń gbé wo ọmọ ilé kí wá gba sàfítíkẹ̀tàn ẹnukọlọ sálámà sí bàbá kọlọ gbàlẹ́gbàlẹ́ kan bẹ́ẹ̀. àwọn ìlàbí ọlọ́run aláàkójọ kó má ṣe ṣíjú àánú wa kọlọ́run kó má ṣe fún wa ní ìdáyà ẹ rí i pé a máa ń ka fatia suratu fatia lójoojúmọ́ tó máa ń sọ pé ìdínà suratu musa kì í ṣe pé àmọ̀nà àmọ́ àwọn nǹkan ọ̀dọ̀tí báyìí àwọn lọ́kọ̀ títí ó máa dìyàn lẹ́sẹ̀ mi nínú islam òun ni àwọn nǹkan tẹ́ dárúkọ ìlàjú máa sọ pé kọlọ́run kó tó fún wa mọ̀nà kó tó fún wa mọ̀nà ká máa lọ sálámọ̀ sókù ká kàn lọ síbẹ̀ ní kí náà ní ká ṣe àkọ́ta sálámọ̀ aleka aláàbíyàrí mínáwá muslim wa iná iṣẹ́ aláàbíkún lálàhìkún lásàlálàlà wàlákùn àfihàn tẹ́ máa ṣe fún ọ̀tẹ́ máa fún mi tí wọ́n ká wá lọ sí pé bàbá mi máa sùn lọ́rùn alátijọ́ ìtí bàbá ẹ̀ ti lọ ṣe ní kó máa sùn níjọ́ olúwa fẹ́ dálkì àmọ́ oni la oni pe ka ma kole sinu la tejaluku hadis yen sami loja oni agbodo mo ile lori sori sare koda lara won tun won so oni pe dajal to ba pada wa awon bi ta design yen pa awon bi tun mo te le ties mo te se gbogbo kini te ko ye pe okun si a ni se be koda ni kole le lori koda ni kirun be latu so le ile latu so lo ile kubur ani kirun si ani lo ma lo kirun ni be ani ma joko le lori koda abu muhammad sallallahu alaihi wasallam ni ke ke gbe ese na sile ke joko le lori o lo la fun joko lo joko so sare sare lo sare yen won wa joko lori ta ko mo kan ma mu go lori sare nbe ni o ta ma po won ologogoro wole na ma da kala ma ma se leyi eleyi o la lafia ninu esin wa ko si pe fe ka qur'an nbe e le kan qur'an ka tawafu a'udhu billahi eleyi o la lafia a gboro tawafu sare tawaf kan so la le se laye wa won na lo nbe ni makkah al muharrama to je bi ka gbe ke sori be ko pe ka ma duwo si ka ma lo ko o ke gbe yen ti wa pe meji ike akoko ngba to ba ngbele awon ti ngbele o wa gbe ke sile leyin te ti gbowo te fe gba en ti to ba fe ko ko si yen o si nbe be na ni ka wa gbe oku ike sori oku kan ma fowo si haram ni ile yo si ninu esin wa ka tun wa tona sibe lale pe wa tona sibe pe o fe jade wa ke oluwa mi le yi e ma je kan mu ile yi o da ka lo to ra albarika ni odo baba to sa subhanallah isa ma ta bani adam iṣẹ́ ti tán gbà ta ti kú adis kan sọ fún wa pé ìdàmà adam tó máa dáhùn àbá tó bá ti kú nǹkan tààrùn ilẹ̀ mi ìfarafẹ́ iṣẹ́ mẹ́ta péré ló kù kọlọ́run aláàkójọ kó má ṣe ṣíjú àná ẹjọ́ òun àmọ́ tá à ń gbọ́ tá à ń rí ni ọmọ tó ti kéwú ọlọ́run kò fi kéwú yé wọn ó rẹ̀ jẹ́ kó wúlò mo lè gbàgbé lásán níjẹ̀ ẹjọ́ ẹ̀yin tó ọmọ yín lọ lé kí ọjẹ́ kan kàwé o gbogbo ọtọ ń ṣe mistake tó ń pè lórúkọ kórókọ ìwọn ọmọ tó ń pè ní libre wọn ọmọ tó ń pè ní body of character wọn ọmọ tó ń pè ní personal character assassination tó gbé wọn kàwé ni tí wọn tó máa ń kàwé tó dẹ̀ ń kéwú wọn máa ń wà mọ́ enlighten tó kàn kéwú lọ ọmọ ti gba ṣáádà kí ló tó fẹ́ lọ ṣe níbi sàárẹ̀ tó dálé kéwú lẹ̀ ilé náà ara burú ni o bó bá wùwà ká gbọ́ fáǹfààní ara wa ni okù méjì àkọ́kọ́ ni pé oúnjẹ tó máa ń fáwọn èèyàn tó wá síbi olókùn kini kata sori fida ka fi pare bismillah alhamdulillah gbogbo nkan awon afaisin gbogbo ohun ti gbogbo won fenu si naa ni pe ounje ton ba ti so pe ounje yi ounje oku ni won ni haram muslimi o gbodo je hadith wa lati ọdọ anabi muhammad sallallahu alaihi wasallam ti awon ti afawa jafaru ku anabi ni isnao li ali jafaru ta'am lamu wa nbe lamu kan wa nbe awon opolopo awon afa ma yo kuro nitori pe awa ta n ke fun ke wa dupe fọlọrun pa naa ti wa lo kewu ere ati wa mo pe lamu kan wa nbe to je pe lamu li ajili yi lamu li ajili wa nbe pe isnao li ẹsùn jẹ fún àwọn ará alẹ́ jafar iná ọkọ̀ àtàwọn ọmọ ìṣòkèlú tó kàn wọ́yọ̀ oníjẹ́kọ́ ráyé ráyé sí oúnjẹ bẹ́ẹ̀ tí ilẹ̀ yorùbá wá yí padà
ilé òkú ló wá ń sọ oúnjẹ fún ọ bẹẹni bẹẹni ìyàwó kú ni ọkọ kú ni àwa la máa gbóúnjẹ lọ fún lọdọ ìgbà pàpà pé kò sí méjì ọtọ lọ fọ ọtọ ló kó arúgbó kò sí tá a fi ń dáná fókù mo tẹ́ bá fẹ́ dáná lọ fáwọn aláìní ká má gba lásìkò lórí ìyẹn ọlọ́kan ti kú tọ́nà kò gbójú ní ànábìtúndé ló kó béèrè ewédú ṣọ́ ń jẹ ewédú saudi ni mo ìlú ẹ̀bùkọ́ lánàá ó ní àlọ́ pé wọ́ládùn sọ́rí ìyá jùlọ ọmọ tó kù bí tó pa àwọn àfáà ó tó fi tó pa àwọn àfáà sí ṣé tó pa àwọn àfáà wà ní àdéhùn yẹn. kódà nígbà tí bàbá wa sọ́lì hussein tí wọ́n ń ṣàlàyé hadith yẹn pé wọ́ládùn sọ́lì yẹn ló dáwọ́ wọ́n ní tí gbogbo àfáà yẹn ìbá kọ́ ọjọ́ tó bá tẹ́wọ́ lẹ̀ tó bá ṣe dùá tí ọmọ yẹn bá débẹ̀ tó bá sọ pé allahumma fi lahu wa rahmu tó dìde tó lọ wọ́n ní tí àá wọlé táwọn tí gbogbo àfáà tó kù lọ. ó dà ètòkù onáà ni fìdáò kí ni gbólóhùn fìdáò nà kálẹ̀ kọ́ yọjú yẹn. bisimilahi rahman alayhi wa fìdáò ní èdè lárúbáwá gbogbo èdè tí lárúbáwá tó fìdáò sí òun náà ni kíni oníkẹyàn béèlì èèyàn. kí ni béèlì yorùbá náà o. kéèyàn gbàyàn sílẹ̀ kéèyàn gbàyàn sílẹ̀ bóyá ọlọ́pàá múyàn sí o wá fẹ́ lọ gbàyàn sílẹ̀ àmọ́ ẹni tó fẹ́ lọ gbàyàn sílẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá igbó wà lọ́wọ́ ẹ̀ kókè ń bẹ lọ́wọ́ ẹ̀ mọ́tò tó gbé wá fake plate number ni mọ́tò tán ti ń wá ní ẹni pé òun gbọ́ngàn fúnra rẹ̀ accuse lọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ máa ń bá nídìí àwọn. nu àwọn sọ pé tí wọn máa fi ń ṣe ni pé kó lè bá yá àwọn tó wù wá ni o wọn náà tó rà kọ ṣe stiki fa tó ẹlẹṣẹ làwọn náà o wọn ṣe stiki fa ọjọ láìláláà wọn sọ lọdọ àkàwáṣe wà tọrọ fún òkú ṣé fi ìdáwó wá. ìbéèrè táwọn náà máa bèrè lọ́rọ̀ àwọn tó sọ̀rọ̀ eléyìí náà ni pé àná bíi tábà fẹ́ jẹun ká ṣe bísímìlà ṣé tábà fẹ́ tábà tán wá bu ọtí sílẹ̀ ṣé àwa ṣe bísímìlà ṣé bísímìlà ta ṣe ó sọ díẹ̀ di àhálàlì ni ó sọ díẹ̀ kẹ́ àhálàlì fún wa so kò sí fìdáwò gbogbo ọ̀nà mẹ́jọ ni aláṣùwánà wọ́tálá ti lo fìdáwò nínú àlùkòrà ọ̀nà mẹ́jọ lọ́ba aláṣùwánà wọ́tálá ti lo fìdáwò nínú àlùkòrà n tó dẹ̀ sọ fún wọn ni pé ó fi ń dẹ́rùbà wọn ni pé à níbi kan ọlọ́run ní kán fi gold gbogbo sọ́mọ̀ àtilẹ̀ kán fi ṣe fi gold kó wọn ọlọ́run lè kọ́ jù ọlọ́run kò ní láwọn kúrò níbi ìyá ọlọ́run ẹ̀rí kódà ó ní pé kí wọ́n tún mú nǹkan kí wọ́n wá fi bẹ ọlọ́run lọ́jọ́ ìgbẹ́dẹ àlùkíyàmọ̀ pé kò lè yà wọ́n kò lè là wọ́n níbi ìyà so gbogbo ọ̀nà tọ́lọ́run ti sọ ọ̀rọ̀ tahwif lọ́lọ́run bá aláàbẹ̀tò ló fi dá àwọn. ẹ̀yin ìyàwó dàbí ẹ̀yin màmá o bẹ́ẹ̀ni tó bá fẹ́ súnmọ́ ìyàwó yẹn bẹ́ẹ̀ni àni kò gba àwẹ̀ kò fi ṣe fìdáò. fìdáò bẹ́ẹ̀ni sọ pé èèyàn fi ń fìdáò tọrọ ni mùsùlùmí ò ń ṣe ẹlẹ́wọ̀n wọn ń bèèrè mùsùlùmí kò sí ìjókòó kankan 3 days fìdáò 8 days fìdáò 40 days fìdáò 1 year fìdáò àwa sọ ti wá o àwa sọ ti wá o ahmed ti sàrà simorasi ẹ lè gbẹ bọ́ọ̀hùn ẹ lè kọ́ skul gbogbo tó bá mi lè ṣe gbogbo tó bá kú ẹ lè lọ mẹ́ka fún ẹ lè gbàgbẹ́ fún tó bá jẹ gbèsè àwẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀rí ni o imam ẹ fún ọ ní final advice àwọn tó ń bọ̀ta lè sọ. ká ṣọ́ra torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan advice àwọn afọ́nà náà ni pé àbí ọlọ́run náà kó mọ̀ṣẹ̀ fún wa ní àgbọ̀yẹ ọ̀rọ̀ ebúkọ lélẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí ni kólóhà tó gbóròhà náà kún ẹ̀kún tó sọ̀rọ̀ kí ni oníkàlùkù mẹ́rin ẹ̀wà tó wáyé kó lóòótọ́ ni kì í ṣe ọ̀rọ̀ ebúkọ ọ̀rọ̀ kìíní ká mú ẹ̀rí wá láti máa lòpọ̀ à kádẹ̀ mú ẹ̀rọ wa àti máa hadísì náà wọ̀ mọ̀hámọ̀ sẹ̀sẹ̀ra mo wá fẹ́ bẹ̀ wá tó kú wá bá kú ẹ jẹ́ ká tẹ̀lé sọ́nà ànábì lẹ́yìn torí pé lẹ́yìn tó bá yá wọ́n máa jẹ́ kí òkú mọ̀ ohun tá à ń ṣe lẹ́yìn ẹ̀ ohun tá à ń ṣe lẹ́yìn ẹ̀ wọ́n máa fi rí i pé ohun tó ṣe wàhálà lè lé lórí ṣe bó ṣe filẹ̀ rè ṣe bó ṣe yẹ kó rí rè kò yẹ ká kú wá wọn lọ tán kó tó yẹ pé ìpè ni wọ́n ti máa fi ránṣẹ́ sí wa sọ àbí aláṣùmọ́ náà. torí pé àwa àfa jókòó àdúrà náà ló ń fa àwọn tó ń ṣe pati wọn ní àdúrà wà láàárọ̀ àmọ́ pati wà ní ìrọ̀lẹ́ ẹlẹ́jẹ́ kan máa ma sọ kan máa mutí kan máa pelére kò sí gbogbo ẹ̀ ògún bá ti kú ó ti lọ ni ọ̀rọ̀ ànábì yẹn ti clear jù ó ní tọ́mọ ànábì àdáwọ̀ bá ti kú kò sí ipò dáadáa kò sí ipò àbúrò àfikọ́ mẹ́ta ni ó máa bà ilémọ́ yẹn ti tẹ́fì òbí ìmọ̀ tó ní táwọn èèyàn jèrè ìmọ̀ yẹn tá a bá ń lò mọ̀ yẹn wọ́n máa gbà alákejì sọ́dọ́kàtù járíà oore tó ṣe ó ti kú rísẹ́lẹ̀ mo rí pé wọ́n ní àmàmà kúdúrà sílùú àtọ abiola bàtà wà lórí bẹ́ẹ̀ wọ́n kọ́ wọn tẹlifíṣàn pé wọ́n ní flood ó ba skul kan jẹ́ ní cairo màmá dẹ̀ sẹ́ńdì owó wọ́n padà sọ skul yẹn ní kúdúrà sílùú àtọ abiola wọ́n ló wà cairo lẹ́nu orí wa bẹ̀rẹ̀ ni ẹ mú ikú tábíọ́lá náà ṣe bàbá fọláwíyó àtàwọn bàbá wa ẹ̀dẹ̀ tí ń jẹ ẹ̀sọ́ bíi bàbá rọlá àtàwọn èèyàn náà tó ń dá sádàkà tó kù bá ṣe ìyẹn lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta ni wọ́ládùn sọ ẹ jẹ́ kọ́ ọmọ yín mọ kí ó kó mẹ́sìn ọmọ yín ti tó láti máa lọ kí gbogbo ilé ẹ̀gbin ní àsọpàdùà ò bó kù àmókù bú tó bá ṣe iṣẹ́ àdúà ni
olorun ba ti yanju e ma ka ma de dani adugbo wa ma fi kaze nle akoko olorun ba ni akini salat ekiru wa tu zakat ya zakat omo to ko di muli anfusiku un te ba ti si waju min khair da da de ma ba lodo olorun ti o ku ba jere na ko le ba nigba ta won kan se we awo ton la tun se islam ni sale ko olori wa ni pe eye tori ori yin je eye tori ori yin je ala salatu to lo keye le niga se le elebo la salatu nlo eye tori tori yin je kilo na se ninu ga ile elebo so o le sebo ko se islam kin ko le ba ye dada ni England o so pati ma mo asna amo kan be ni ni Spain abaka ti Madrid pola party ni ni Italy Inter ti Milan pola party o te je pe stadium kan ran jo nlo so ninu Islam o le je PC ko se PDP papo iyo ba gba koro yawo eyan are kan go Facebook alhamdulillah yo fun odun ogun ta pari ni lu jeje yi alhamdulillah fun odun ogun ko alama Islam wal muslim wa la shiku al mushriki wa dabri ada kadi al hajj Abdulyakin Olari Bakari baba ojo ni ti bala ojo ni ti e ku be ti run to lowo doctor mo ta gbere ga bo sare mo dupe fun Alhaji Abdullah kore ani ma gbe te duro to to le kan si ni se Boko Haram ni de je Boko Haram amo odo to lodo DSS la bo Olorun a follow to the logical conclusion ala mo bana ati na fin dunia asana wa fil akhirati asana wa kinna asabana سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين بابا والحاج عبد اليقين الله والبكر بابا بوبواني بابا ديني eti osa ni ti le joko baba tun le kun odun kan le ni eh baba amadupe fun yin gbogbo isemi yin islam le fi ran lowo gbogbo isemi es islam le fi ndega olu aje ke se opolopo odun laye baba eh woni bo mo de ba ma wi o alabduye kini balagba ba ma wi o alabduye kini ko ya ko bo lowo enikan ka so pe ko ma san ẹyin ajẹ ni ẹyin mani ni oniwakiwa ìwà yín ni ó ti yín dáyé tí ó dára tó alhaj abdulyakin olabakari baba adi ni adúpẹ́ o pé ẹtún lé ọdún kan lórí ìṣẹ̀mí yín lórí òkè ìpẹ̀ gbogbo aya gbogbo ọmọ àtàtà ajé ọmọ tí ẹ ràn lọ́wọ́ lórí ẹ̀sìn ibi mo máa sọ máa sọ pé owó àkọ́kọ́ tí n fi bẹ̀rẹ̀ ètò yìí ní mtv baba ẹni gbé kalẹ̀ o apá ò ní ka yín orí òní ta yín ọrùn oníwọ̀ yín wàlà haúlà wàlà kọ́ta ìlàdìlà wàlà sáùfà yòtíkà rọ̀bùkà pátá ìdè alhaj abdulyakin ọlọ́wálé bákàrí bàbá àdínà ètí ọ̀sà ìlànà àmọ́ mi ìṣàlá wàrà fánáwù mákàánà àlìyà. Salaamu alaikum wa rahmatullahi wa barakatuh. Our duty is to inform all the Muslims living in Lagos, particularly Lagos Island, there's a court process that's coming up on Tuesday 11 a.m. at Federal High Court. It has to do with a Christian lawyer that sued federal government that they should remove Arabic inscription on Naira note. So our professor Lakin Akintola in the name of Mori has sued the lawyer. So and the case is coming up on Federal High Court on Tuesday 11 a.m. So implore all the Muslims to be present. They should come there with their face mask. They should come there with their hijab. They should come there with turban to differentiate between the Muslims and the non-believer. Please inform others. Let us meet at Federal High Court, Falomo Ikoyi, at Oyinka Abayomi Close on Tuesday 11 a.m. Everybody, Muslim, pataki ejo. Atangbe lu eku pataki. Atangbe erekusu eku. Wipe kapade arawa ni kootu ni ojo Segun ojo Tuesday lago mokanla. Lawyer kan to je Christian lo gbe ijoba lokan pe kan yo Arabic ko lowo ta na are pe omo ya wa loki oya Arabic na gboju won fe ni won lara niyan won fe gbe eto lowo niyan ka pade nbe awon okunrin ka gbe ka umura Islam ale we lawa ni obirin ka lo hijab awon ta ba fe lo Lagos Island e ka pade mo ra se ajadi ni ago meson
wọlé ọlá àwa yóò bá muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rọ́wọ́. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àtijọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan lè tó wọlé ọlá dálé lórí wọlé ọlá. Ẹ pàdé Imam Kamaruddin Àjàlá àti àwọn gbajúgbajà dáńtọ́ onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago mẹ́wàá sí mẹ́wàá àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Mori International Television. Wọlé ọlá 10 to 10:30 AM every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà.